Birthdays are a new start, a fresh beginning, and a time to pursue new endeavors with new goals. Happy birthday to an angel, a precious woman, a sunshine, a dove, a cutie pie, pretty lady, lucky charm, sugar plum, fashionista, adorable and amazing woman. ADUNNI Abimbola IWATUJE. May God bless you today on your birthday and every day after. May you be comforted by God's presence in your life. May evil be far from you and God's protection surround you and your family. May the goodness and mercy of God keep following you all the days of your life. Ọmọ ìlérí àjọbọ òkú ọdún o. Òkú ìyèdún àṣẹ ìṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. O ti ṣètọ́dún yìí kó ṣètọ́dún tó ń bọ̀ nínú ọlá, nínú owó, nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. ADUNNI Abimbola o. Ayakunle Iwatuje. Ọmọ Oyeniyi, ọmọ Adétúnjí, màmá Ìfẹ́olúwa, màmá Ọlámilékan, màmá Peter John. Ọmọ ọlọ́dún yẹra o. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Oníwà funfun, onínú funfun. Obìnrin rọ̀gbọ̀dọ̀ àdọ́gbadélẹ̀ má kò síbì kan. Iwájú dára, ẹ̀yìn ṣe rí. Oníwà tútù bí àdàbà. Ẹ̀yìn fún jọ̀wọ́, ẹ̀yìn mẹ́nugún o. Àṣẹ ìṣàmọ́dún láṣẹ Elédùmarè ọba. Ìrìn àjò ló wà, kórìjọ òkèrè òkòdélé láṣẹ Elédùmarè. Ò wá ní bùrìbùrì kó o fẹsẹ̀ kọ. Ò ní jíjọ ẹ̀sìn, ayé ò ní fẹ̀gbà fún olóúnjẹ. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹn nù láṣẹ Elédùmarè. Bó o bá ti ń lọ láyọ̀ ló máa bọ̀ láyọ̀, nítorí pé ṣẹ̀kẹ̀rẹ̀ kan kì í bá wọn ròde ìbànújẹ́ o. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kọ̀ọ̀gùn sílẹ̀ láṣẹ Elédùmarè. Àtiwọ́ àtọkọ àtọmọ ẹ̀ ní dohun àwátì láṣẹ Elédùmarè ọba. Ò wá ní fìrùn dúdú ṣòpò, ìwọ náà ò ní dòkú, ò ní dẹni àkọlẹ̀gbò láṣẹ Elédùmarè ọba. Ò wá ní tọ́nà wo sàárẹ̀ ọmọ bó ti wù kó pẹ́ láyé tó. Àtẹ̀pẹ́ báyìí ohun lẹ̀sẹ̀ ń tẹ̀ ẹ̀ nà kó o pẹ́ láyé o. Ojú ò sì ní ríbi, òjòjò ò ní ṣòwò kó má mà nájà kòkòkò lára ọ̀tá lè. Ò ní ṣàìsàn àìsàn ò ní ṣe ọ́ láṣẹ Elédùmarè ọba. Lẹ́ o ọmọ ìlérí àjọbọ̀, ó yá jẹ́ kí n túré mú ọ̀rẹ́ ilé bàbá tó bí ọlọ́mọ. Èmi mọ̀dé àwọn bàbá rẹ̀. ESIE ṣànílé onípínlẹ̀ KWARA. Ọmọ ìlérí àjọbọ̀, ọmọ ilésì ìyá ọ̀wọ́n, ọmọ olódì, ọmọ rẹ̀ ló tu. ESIE rèé ọmọ ìlérí àjọbọ̀. Níjọ́ tí bàbá yìí kúrò lálẹ́dẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ sí o, wọ́n rìn títí o, wọn ò rómi. Nígbà tí wọ́n rìn títí, wọ́n débì kan. Wọ́n débi tí èsì ti ń gégi sílẹ̀. Níbẹ̀ gangan ni wọ́n ti rómi àkọ́kọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n bá tẹ̀dó síbẹ̀, wọ́n pe bẹ̀ ní ESIE nítorí pé ibẹ̀ gan ni wọ́n ti rẹ́sì ti ń gégi sílẹ̀ níbẹ̀ ni wọ́n ti rómi àkọ́kọ́ wọn. Omi ẹ̀kejì tí ìran bàbá rẹ̀ rí lọ́jọ́ kìíní àná ni wọ́n pè lómi òṣòlò lé bàbá tó bí ọlọ́mọ. Omi dúdú ó dàbí omi aró ni o. Béèyàn ò bẹ̀rẹ̀ kò ṣeé bù mu, bá ò bẹ̀rẹ̀ kò ṣeé bù bọ́jú, bá ò bẹ̀rẹ̀ kò ṣeé bù wẹ̀lé bàbá tó bí ọlọ́mọ. Aya rere lọ́ọ̀dẹ ọkọ, Ayakunle Iwatuje, aya Ìjẹ̀bú ni ọ́ o. Ọmọ Ìjẹ̀bú ni ọ́ pẹ̀lú. Ìjẹ̀bú ṣànílé ọkọ rẹ̀, wọ́n sì bá ọ débẹ̀. Ìjẹ̀bú ọmọ ìrénìwà, ọmọ adúmọ́dé, ọmọ adúmọ́ṣù pẹ̀dìyẹjẹ, ọmọ olówó ṣèǹbáyé o, ọmọ olówó sílẹ̀ ṣálẹ̀. Kúnlé máa gbọ́ bí mo ti fẹ́ máa relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ àfìdí pọ̀tẹ́mọ́lẹ̀, ọmọ onímùṣe àjínà o, ọmọ onímùṣe ànákòrò pèrègèdè, ọmọ àwúrè fàṣẹbanu, ọmọ olówó kúkúṣì kótódòwò ẹrú kótódòwò ọmọ. Ìjẹ̀bú gangan ló kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé o. Òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ jọjọ ni wọ́n fi ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó o, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ olówó ni wọ́n lọ́wọ́ wọn lọ́la o, wọn ò sì kí ń ṣàwọn. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀mọ́yọ̀mọ́ torí pé òun ti ń ṣe ni ò lè pa ni. Òun onílé ló pe tiẹ̀ nílé, òun ọlọ́nà ń pe tiẹ̀ lọ́nà o. Òun Ìjẹ̀bú ló pe tiẹ̀ lójúde ọba. Ìjẹ̀bú rẹ̀ ọmọ ìrénìwà, àṣẹ yìí ṣàmọ́dún o. Àṣàmọ́dún ṣẹ̀mí láṣẹ Elédùmarè ọba. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ń dáwọ́lé o, a máa yọrí sí rere ni. Ẹ ò ní dòkú o, ẹ ò sì ní dẹni àkọlẹ̀kù láṣẹ Elédùmarè ọba. Ilé yín á máa dùn sí. Ọkùnrin àjòjì, obìnrin àjòjì, kò wá ní dàárín yín rú láṣẹ Elédùmarè ọba. Ìrìn àjò lẹ́wà o, orí jẹ́ kéré òkúdélé o. Àmì àṣẹ Èdùmarè. Ẹ ò ní kú sọ́nà bí èéfín. Àṣẹ yìí ṣàmọ́dún o, àṣàmọ́dún ṣẹ̀mí. Ìgbà ọdún
ọdún kan ni ọmọ Elédùmarè lèmi ń jẹ́ o èmi ọmọ ṣẹ̀rú olóòní pẹ̀kun ọmọ àbùdọ̀ṣòwò èmi ọmọ ìbẹ̀ fún ọ̀run fẹ́ lọ́lọ́ ọmọ àṣàwúrẹ́ fọ́lẹ̀ òjẹ́ o ọkùnrin ọ̀lẹ́ ò tán bọ̀rọ̀bọ̀rọ̀. Happy birthday, long life and prosperity.